emi ni aburo yin omo yin aigbon yin ti e ti mo si omi domo ni salala wa e ka bo si ori eto wa ti a pe ni obirin ni mi e si ma gbagbe lati subscribe si YouTube channel wa at MBS online TV e de ma gbagbe lati tele wa lori Instagram Facebook wa bi a se mo pataki bi awon obirin se je lawujo mo ni imoran kekere kan ti mo fe gba awon obi wa nile nipa bo se ma yin awon obirin po si nipa eko kiko ti won ma nfe ki awon okunrin wa kan graduate ju bi awon obirin se fe graduate lo eyin obi wa imoran kekere imo ma mo wa fun yin pe ke jo eyin na wo awon okunrin wa ni ojo isin won fe fe liability mo ko dabi taye igba tin e ma binu mi yaji sagba eyin obi wa nile eye wa ye jon awon okunrin awon obirin ma wa nile ti awon okunrin wa ma fi lo soko lati lo sise amaye si ko ri be rara awon okunrin wa won le fi obirin ti oni se lapa papa ti obirin to fe ni sin ni obirin to ba kose won tun fi we nikan se mo eyi ni imoran si mo ni fun yin pe ke jo ke n ra awon obirin na lowo ka awon le debi to wa ke se kitchen nikan ni omo obirin ma end up si je governor a le je president even a le je minister eyi na wa awon minister to wa lode ni o si bi ti le ri obirin ninu won so eyin obi wa e dakun fun yin o wu mi ke mu lo ke si ba wa sise to e se emi ni omo yin aburo yin omo idomo ni salala wa e gbagbe lati subscribe sori YouTube channel wa at MBS online TV e de ba gbagbe lati tele wa lori Instagram at Facebook wa e se.